أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد وانتشت روحي وصار الدمع يجري يا إلهي خذ بقلبي للرشاد أشرقت نفسي الحمد لله وكفى والصلاة والسلام على رسول الله المصطفى وعلى آله وأصحابه أهل الله شرفا وبعد عباد الله أوصيكم ونفسي بتقوى الله في كل حين ومكان وأعلموا أننا كما قلناه في خطبتنا الماضية في أواخر أيام ديسمبر أو نهاية العام الميلاد التي نجد فيها عيدين عظيمين وهما الكريسماس وعيد الرأس العام أحباب المصطفى صلى الله عليه وسلم لا شك أن هذين عيدين ليس بعيدنا ولا يكتفي المسلمون بهما كفتنا أعداء الإسلام ونطرق الغير المسلمين أعيادهم لكم دينكم ولي الدين أما تنهياتهم بأيائهم قد اختلف العلماء في هذه المسألة قد خرمها بعضهم حين أجازها البعض بالشرط أن يكون هؤلاء أهل الكتاب لا يعادون المسلمون ولا يقاتلونهم في دين ونحن نرى أن الذين أجازوها على الحق كيف ولا ولقد قال سبحانه وتعالى في محكم التنزيل في شأن المشرقين بعد أعوذ بالله من الشيطان الرجيم لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبرهم وتسكتوا إليهم إن الله يحب المقسطين إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين وأخرجوكم من دياركم وظهروا على إخراجكم أن تولوهم ومن يتولهم فأولئك هم الظالمون هذا قرآن هذا كلام الله هذا هو الحق فماذا بعد الحق إلا دلال فمن أنتم لتحرمون ما أخل الله فمن أين أتيتم بدليلكم قد فرق الله في هاتين آتان بين المسلمين للمسلمين من المشركين والمحاربين لهم أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروا إنه هو الغفور الرحيم الحمد لله رب العالمين ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على رسولنا محمد صلى الله تعالى عليه وسلم وعلى آله وصحبه أجمعين أما بعد لوانج أ الله سيّر دمون كرياتور دي سيي دي لا تير Il a créé l'humanité et lui a décrété un temps. Paix et bénédiction sur le messager d'Allah, sur sa famille, ses compagnons et tous ceux qui auront suivi ses pas jusqu'au jour de la résurrection. Adorateurs d'Allah, je nous exhorte tous à la crainte d'Allah, en toutes circonstances et en tout lieu, dans l'adversité comme dans l'aisance, en cachette comme en apparence. Croyons-le tel qu'il le mérite. Croyons-le tel qu'il le mérite. Croyons-le selon l'immensité de sa grandeur. Et sachez que nous l'avons mentionné dans notre serment précédent. Nous vivons les dernières heures de l'année 2021, comme nous le savons tous. Le mois de décembre tire à sa fin. Deux événements se pointent à l'horizon. C'est-à-dire la Noël et la Saint-Sylvestre, bien-aimés du prophète sallallahu alayhi wa sallam. Il n'y a nul doute que ces deux fêtes ne sont que celles que doit célébrer le musulman.
Les fêtes musulmanes suffisent largement pour un musulman. Allah dit à vous votre religion et à moi la mienne. Serviteur d'Allah, la question qui se pose généralement la plupart des musulmans en cette période est de savoir s'il est permis de souhaiter une bonne fête à nos frères du livre, c'est-à-dire les chrétiens. Chers frères et sœurs en islam, il n'est point de doute que cette question est objet de divergence entre les savants. Une partie l'interdit pendant que l'autre partie l'autorise. Et nous pensons que ceux qui l'autorisent ont une approche plus proche des textes islamiques. Serviteur d'Allah, le maître de l'univers nous dit dans le Saint-Coran, au chapitre 60, versets 8 et 9, il nous dit, Allah ne vous défend pas l'être bienfaisant et équitable envers ceux qui vous ont combattu pour la religion et ne vous ont pas chassé de vos demeures, car Allah aime les équitables. Allah vous défend seulement de prendre pour alliés ceux qui vous ont combattu pour la religion, chassé de vos demeures et ont aidé à votre expulsion. Et ceux qui les prennent pour alliés sont des injustes. Ça, c'est le Saint-Coran. Voici la parole d'Allah. Voici donc la vérité. Qu'y a-t-il donc après la vérité, si ce n'est que perdition? C'est-à-dire, après la vérité, il n'y a plus rien que la perdition. Soit tu es sur la vérité, soit tu es sur la perdition. Qu'avez-vous donc à interdire ce qu'Allah a autorisé? D'où sortez-vous vos preuves pour interdire ce qu'Allah autorise? Allah, dans ces deux versets, a clairement clarifié qu'il y a deux catégories d'associateurs. Les pacifiques qui n'ont aucune haine contre l'islam d'une part, et de l'autre part, ceux qui combattent l'islam et maltraitent les musulmans. Nous profitons de l'occasion pour invoquer Allah subhanahu wa ta'ala une fois encore, pour venir au secours à nos frères de la Birmanie, de la Palestine, de l'Inde et de la Chine, etc., qui souffrent dans des conditions atroces, uniquement parce qu'ils sont des musulmans. Ils souffrent de leur foi. Et dans ce cas, la soi-disant communauté internationale ne voit pas cela. Mais voit les faux musulmans habillés en terroristes afin de salir l'image de la seule religion agréée par Allah. Bref, Allah donc a autorisé qu'on prenne pour alliés les associateurs pacifiques. Qu'en est-il des gens du livre dont Allah a autorisé qu'on mange de leur nourriture et qu'on épouse de leurs femmes vertueuses parmi elles, alors qu'on sait que parmi des obligations maritales, il y a l'existence de l'amour entre les conjoints. Comment donc l'époux s'abstiendrait-il d'aimer son âme sœur lorsqu'elle sait que l'islam appelle à la romance au sein des époux? Quelle romance est possible pour le musulman lorsqu'il fête que son épouse chrétienne lui prépare des mets, lui fait à manger, lui souhaite une bonne fête, fasse des sacrifices, et qu'au jour de sa fête à elle, l'époux refuse de lui souhaiter une bonne fête, refuse de manger la nourriture qu'elle a préparée pour l'occasion, refuse de souhaiter une bonne fête à sa belle-mère, à sa belle-famille, etc. Quel est cet islam que vous enseignez? S'il vous était même possible, vous aurez pu interdire carrément qu'on ait la capacité de les prendre comme épouses, de manger leur nourriture, etc. Vous ne connaissez pas plus que le Créateur de terre et de la cieux. Vous ne connaissez pas plus que le Créateur des cieux et de la terre. Arrêtons donc d'enseigner ce qui crée de malentendus au sein de la société, chers frères et sœurs en islam. Il n'y a aucune prescription qui interdit de souhaiter une bonne fête aux non-musulmans au moment de leur fête. Par ailleurs, il y a une année qui finit. C'est l'occasion de faire le bilan. Comment l'avons-nous passé? Combien de salat avons-nous délaissé? Combien sont les merveilles d'Allah dans nos vies respectives? Combien sont tous ceux-là qui ont remercié Allah? Beaucoup sont déjà partis, beaucoup sont morts au cours de cette année, surtout des jeunes.
Si Allah nous a laissé en vie, c'est une grâce et une opportunité pour tout un chacun de nous. C'est une chance de plus pour lui rendre grâce et miséricorde. Adorateur d'Allah, c'est donc l'occasion pour chaque musulman de faire le bilan de l'année. C'est donc l'occasion pour toi, pour moi, pour tout un chacun de nous, de faire le bilan de tout ce qui a été fait durant l'année 2021. Si le bilan est positif, souhaite-toi même Alhamdulillah. Mais si le bilan est négatif, alors qu'on se remette en cause, qu'on se repente, qu'on remercie Allah et qu'on lui demande de faire de l'année qui s'annonce, celle qui va plus nous rapprocher de lui. Dans cette optique, rien n'est interdit aux musulmans. Au début de l'année 2022, de formuler des vœux à son frère musulman. Pour ceux qui disent que ce n'est pas le calendrier islamique, sachons tous que c'est un calendrier qui est reconnu par Allah subhanahu wa ta'ala. Et c'est selon ce calendrier que les actes de naissance sont établis. C'est selon ce même calendrier que nous comptons nos années. C'est selon ce même calendrier que nous respectons les vies. Toutes choses que nous faisons dans cette vie, dans ce bas monde. Une année grégorienne a donc terminé et une autre a commencé. Se souhaiter des bons vœux ne contredit en rien les préceptes de l'islam. Nous prions Allah le Tout-Puissant de nous accorder la longévité, de bénir nos activités, de raffermir nos pas sur le droit chemin. Nous demandons une fois encore à Allah subhanahu wa ta'ala, tous ceux-là qui sont malades, qu'Allah leur donne la santé. Tous ceux-là qui souffrent, qu'Allah apaise leur cœur. Et nous qui sommes là aujourd'hui, qu'Allah augmente notre santé et qu'il guide nos pas. Qu'il fasse de nous des musulmans fervents de ce bas monde et dans l'au-delà. Qu'il fasse de nous des musulmans dont la dernière occasion sera le paradis. Qu'il fasse de nous des musulmans qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons. Que la paix, la bénédiction, le salut et les merveilles d'Allah couronnent nos vies respectives. Et que le salut soit sur le prophète sallallahu alayhi wa sallam, sur sa famille, ses compagnons et tous les vertus serviteurs d'Allah. Adorateur d'Allah, qu'Allah le Tout-Puissant nous comble de sa grâce et qu'il guide nos pas respectifs et qu'Allah nous fasse miséricorde dans ce bas monde et dans l'au-delà. Alhamdulillah. Ada okoye fun Olorun. Ada okoye fun Olorun. Ada okoye fun Olorun. Oba o la dupe fun. Oba ti oni di ope lodo wa la du ope fun. Oba to se ka ni pe ope dudu wa na. Ijo si ni fin je fe ni kokan wa oba na ni a du ope fun. Alhamdulillah wa kafa. Oba to ti to fun re tele. Oba na ni a du ope fun. Wa salatu wa salam ala rasulillahi al-mustafa. Awa se ko lo ko salatu fa nabi wa muhammad. En tolo ti sale sa ninu eda. Atoro ke ati ge fun. Ike Olorun ati Ola Olorun ko bo ba nabi. Awon ara le e. Awon sahaba ti won tele ati gbogbo awa na ta tele gigi si anabi. Olorun je ki laada tin be fa nabi. Olorun ba tojo ede ni kokan wa ni ogba alijanna. Ibadallah en yarusi Olorun. Usikum wa nafsi bi taqwallah. Bi mo se mo so fun yin jamejo. Mo pe yin sakiyesi. Mo si se wa si fe ni kokan yin mo se fe mi ara temi na. E ja beru Olorun. Ibẹru Ọlọrun ni o je kẹni kọkan wa ka ri Ọlọrun ba wọ. Ibẹru Ọlọrun ni o je kẹni kọkan wa ka gba okun Ọlọrun ba mu. Ibẹru Ọlọrun ni o yọ wa ko ni ibajẹ. Ibẹru Ọlọrun ti a ba nbẹru Ọlọrun ni gbogbo ayika yi ti a ba wa. Na ni a ba fe se jamba, a ba fe huwa kan ti o da. Ibẹru Ọlọrun ikan na ni o ma wa okan wa la ma pada kun die, la ma fi jamba na, la bi se te dada. Fi kulli khinin wa makan, gbogbo asiko. E ma ja fi asiko kan fi rare gbogbo asiko to Olorun ba ni asiko ni Olorun fe gbe mi eni kokan wa ko se n to mo idi eleyi gbogbo asiko to Olorun ba yonda fun wa gbogbo wakati to Olorun ba yonda fun wa gbogbo bi kai gbogbo bi kibi ta ba wa e ja mo be pelu be wo Olorun mo so fun wa npe ti a ba ro pe awa nikan la rin e ma mo npe Olorun be lege wa to se keji wa wa alamu annana kama qulna fi khutbatna almadi fi awakhir ayyam december au nihayat al-am al-milad ati so fun wa ni ijejo to koja ti gbogbo wa na ti mo abara wa so ni asiko tan ba lo yi abara wa so le ni pe odun december odun 2021 in pari lo abara wa so le yan odun lala meji tin be lasiko na to se ka ni pe opo ninu awon muslimi
ati tun ile wa se ati sesho si ile wa un ti se ti wa ta tun le pa mo ta tera mo ju awon ti won ni odun won lo agbara wa so le ri e abara wa so kini koko aso funra wa le ri e aso funra wa npe odun tin be ninu osu december ani o sa kan ni je be ni won mo nbo aso ruko osa na fun wa idi eleyi ti eni kokan wa na ta ba nte pa mo odun na nje an ku won ni di ibaje an ku won ni di osa ti won sin an ku won lowo ni di aida ti won se ko di si ese tolohun ni foriji han aya fi ti an ba se bo solohun ba nikan n ko sa foriji gbogbo ese ta ba hu olohun ni gbogbo ese lohun le foriji wa un ke yo kan na ni olohun ni foriji wa ta ba wa rugun fun olohun olohun o pe meji huwa allahul wahidul qahar un ni kan na ni idi eleyi ti a ba ku won lowo ni di odun december ti won se ta n pe ni papa noel o sakan ni jebe an ku won lowo ni di ibaje ni e won so wa tan wa nu alal birri wat taqwa ekun ra yin lowo ni di daada ati beru olohun ekun ra yin lowo ni di daada ati beru olohun e ma kun wa yin lowo ni di ibaje alquran so be fun wa idi eleyi abara wa so leyi e ti gbogbo ana ti mo sugbon I ta si bara wa so leni alquran so fun wa pe lakum dinukum waliyadin onikal ku pelu esin e won se odun won e je ka wa na ka mo si ti wa na odun meji la ban pa ni odun ramadan ati odun ileya e wa ri pe nigba mi atun mo fi ola fun odun yi odun tan pe ni odun noel ati odun janvier atun mo fi ola fun awon odun mejeji ju odun awe ati odun ileya to je ti wa na gan la lo ti ohun ti o da gbogbo nkan ni sele yi gbogbo ana ko yo a muslimi le awon muslimi na la wa ndi e awon na la nkun olorun gbogbo nkan na fi nje sise e ba de di ibaje e ba bere e gbogbo awon muslimi lo wa nbe ki lo de tun se ka ni pe awon na ni lojo ojumo gbogbo ana la ti mo sugbon oni fa zakir fa inna zikra tanfa al mu'minin gbogbo ana la mo sugbon eru oni gbagbe ni wa ibi gbagbe ni won ti da wa ko si gba ta ni ma gbagbe a ma gbagbe na ni awon aye bayi na ni o mo wa la ma ran la wa leti ni di nkan to da ati nkan ti o da en jama e wa ri odun mejeji iyapa enu wa le lodun awon afa pipo awon apa kan nu afa won ni je ka kira wa npe aku odun ninu odun ta wa yi awon apa kan ni o da awon apa kan ni o da eri inu apa to ni won da na awon mu eri wa won so fun pe alquran so fun wa npe la yanhaakumullahu 'anil ladzina lam yuqatilukum fid din eri awon ti won leyin awon wo ni olohun ba wi won ni awon ti e gboro mu lota awon na ni awon to sika ni pe won leyin ko ndi esin awon to ye ke mu lota awon na ni awon to sika ni pe won ofin lohun le ni di esin te nsin awon to ye ke mu lota awon na ni awon to sika ni pe won din lowo ke le jise ke le sin esin to je esin asin la yin won din lowo ni di e awon eyan be le le mu lota sugbon awon to je awon ara leyin te jo ngbele to se ka ni pe awon na kan na ni won ka ya le fun ala nbe nu la npe la nsun lokin igba ti won o ti ni wa lara won ni awon eyan be a gboro ma so fun won pe kini a gboro ki won pe e ko wo odun tajo wa lagbole kan na anabi wa muhammad sallallahu alaihi wasallam o so fun anoro e o ni gbogbo bi kibi ta ba wa e ja ma se dada iwa dada husnul khalqi o no fi ro yan nabi iwa dada e ma je ka be lagbole kan e ma je ka wa ladugo kan ki o ma so run pe muslimi ti wa nbi iwa tin ku o da alesin wa esin to da ni won si ni iwa tan ku lo le mu wa ka mo won eyan wonu esin na o da awa na tan se esin na la ku wa daada yi bawo le yan o se wa ko se daada tin be lara wa ti o ti yo bi wonu esin wa anabi wa o soro pupo sallallahu alaihi wasallam un ta nabi fi jele yan o kin feri iwa ta nabi ku si won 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 se ida fa nabi bayi anabi si se daada si won won se jamba fa nabi tohun ti bẹ́ẹ̀ anabi tún ṣàdúrà fún wọn anabi gan mọ̀ pé ohun tó ń ṣe fóun àìdá ni ṣùgbọ́n ó ṣe kí ni ó mọ̀ pé òun fẹ́ gbà nǹkan lọ́dọ̀ wọn ni gbà tó ń gbé wá níjà ohun ògbòrògbèjà kò wọ́n sùúrù àti ìwà dáadáa la fi máa ń gbà nǹkan lọ́wọ́ èèyàn tó bá ń ṣe tó bá dáhùn mo sì ń ṣe kò dáhùn ǹjẹ́ ìkú nígbà fọlọ́hùn òun náà ni ó padà wá báyìí àmọ́ àìmọ́ ní sùúrù wa ni má jẹ́ kí àwọn kan yín mọ́ dí sí wa watu titu ilehim won ni eja se dada si won awon eyan kan ti o ye ka tun ma ki awon olusebo to se ka ni pe amo pe bona o leyin sin eja jina si won ama o ijo keji to se ka ni pe awon na gba tira
bi awon se gba alqurani oni awon lesson keji e ja ki mo ton ba ki wa e ja da won lohun inu awon yan so fun won pe ton ba ki wa e ma ja da won lo ka so fun won bayi igba olodun ti wa na wa ni de odun ti wa na ta wa na se igba olodun na o ni de ta si wa a jo wa lagbole kan na a wa ladugo kan na a si peran leya eran leya mo ti so ba se fe peran leya idamelo la fe pin si won so fun wa awon ta la fe fun won so fun wa awon ga leta fe fun wa nu e o awon no ki e fodu ti won yi ni won ka won nje ti won na ba gbe ran ti e na dodo won je won gba won ni gba le bon voisinage agboro mo ba ara wa se e ko ta na bi ko wa ni e oro eleyi won so fun pe hadha qur'an oro olohun ni kalamu la olohun ni oda ki lo tu ku ti a tu be tele le ngba ta wa gboro olohun ati anabi wa ati aro anabi wa muhammad en ti o ba tele olohun ti o ba tele o anabi oro ta lo tu be tele ti ba se pe ona nu ton omu ko lo ko da ko mo so eni kokan wa nu ati oro olohun oba ti oba le ki ola ti mo fona mo ida ko fona mo eni kokan wa e ya ti ko ta wa yi ohun to ni ka lo ku ati mo ni o pe odun awon yan o se na ni ko si ba se le ma so to ko si ba se le ma pariwo eto odun noel odun december won ni awa muslimi agboro mo ba won ko pa ni pe agboro gbe lawoge pelu won ton ba ki wa eje ada won lohun muslimi o gboro dana ko gboro ma dana pe won fe se odun noel muslimi o gboro ma dana pe won fe se odun janvier won ni ko da ama onje won eto lo je fun wa alquran so be fun wa npe wa ta'amul ladhina utul kitaba khillun lakum wa ta'amun wa ta'amukum khillun lahum onje won ton ba se ton ba fun wa ta ba di di en pe eran ni benu e a ti me en to pe awon na ti awon na ti omo mo won ara won ton ba se ki won fe pe ran ni o mo kesi on musuki aba won pe ran won ni ta ba ri pe onje won nkan iwo nbe nbe e ma je sugbon ta ba ri pe onje won ton gbe ya fun wa won ni halal lo je fun wa nitori pe tiwa na halal lo je fun won na won se nje won gboya fun wa ala ni gba ko le won lowo pe odun o lo se ki se odun wa awa na ti para sodun awa na ti sodun awe inu adun awe elomi se nje npin ladugo o da ta wa na ba pin ton ba gba lo tiwa na nko woni wa ta'amun ladhina utul kitaba onje awon ti o fun ti awon na ni awon lesin keji ti o fun tira hilun lakum eto lo je fun wa ta'amukum hilun lahum onje ti wa na eto lo je fun wa na wal muksanatu minal mu'minat wal muksanatu minal ladhina utul kitaba min qablikum eri o tu se leto fun wa npe ninu won ninu awon lesin keji ti o fun tira tama eyi to pa be ma ti o se sina kakiri a le fe nu won tun yonda won birin won fun wa bakan na won tun yonda won o yonda won je nikan won yonda won je tan won tun yonda awon obirin won fun wa npe eyi ta ba mo ta ba ri di nu won pe eleyi ko se rede ladugo ko si jagbe jagba won ni ale fe amo eyi ta mo npe o ku wa ti o da iwe o da ladugo won to ni ka lo ku ara ti ma na ni won ni ka je ka jina si olorun ko ni kokan mo se e wa ri inu odun ta wa yi ti amo si december noel ati janvier e da kun to e ya gbe segbe kan odo odun na ni o ma waye npe yapa inu wa leri e awon nikan o ma so npe o da awon nikan o ma so pe nko da olorun ba le ke ola nikan lillahi alkamal ohun lo pe inu esin ohun na ni o me ntin so oto ohun na ni o me ntin me ntin paro sugbon alqurani oro olorun ki pairo anabi fi soro fe nu la yantiku anil hawa inu huwa illa wahyu anabi soro fe nu oda eni ninu wataje muslimi ta fe nti se muslimi awon obi awon se muslimi baba to bi yawo ki se muslimi iya to bi se muslimi awon aburo yawo won se muslimi lokunrin won lobirin won se todun na ba de ti ton ba ki wa ni dawo ni abi ton ba wa ki wa le ale won jade gbogbo eleyi iwa ninu iwa ni kati ma ku kati ma se sin ni awon yoruba mo so npe iwa lesin esin ni wa eyin to ba le wa ni o nesin eyin ti o ba lesin nje e lowo wa olu e eni ti iwa ba ti da ati ba eyan gbe po eyin ti se muslimi awon ale awon alabagbe ati ba won gbe po nkan to wo ohun ni
ama iwa o la fe ma ko si won awa na ta wa nu esin na ba o ni gbese ti wa na ninu esin na gangan fun ra wa ta won yan mo wa pe ah awo ko se daada nbe la alagbaja o ye kin tele kin wonu esin ti e na eleyi e dakun tori to olohun on pe wa sa ki sile on pe wa sa ki sile ri e e dakun e je ka gbianju ka si daada ni gugu ayi ka ita ba wa e je ka gbianju ka ku wa daada ladugo e je ka gbianju ka ku wa daada lagbole ta ba wa Olorun ko kole ayo fe nikan kan wa pipo ninu wa e ri pe odo okere ora ti mo ngbale pipo ninu wa o da won o si wa ni wa la ajila ro ashara la sagbole won ni wa la ashara la ti bi to wa won ni wa la o da kilo wa de todun ti won na ba de a ma ni won la pe ki se odun wa odun o sa ni won ni wa yi o da won ni awon to se ka ni pe won le ko nu esin won le ko ni busun yi won da yin la bu nulu won awon to ye ke mu lota ni e ṣugbọn ohun to se ka ni pe won da yin la mu won ni la e fi won le saye won lakum dinukum waliyadin ko ni kaloku mo lonlo e ko ma se fi won awa na ka ma se ti wa na gbogbo eleyi a fi n tara wa ji a fi n pera wa sa kesi musulumi agboro ma ladugo pe musulumi ni en ti se musulumi agboro ma ladugo pe lagbaja ki se musulumi ṣugbọn ẹni gbogbo ìwà yìí ìwà tó dáa tá ànábì kọ wa ni ẹ jẹ ká tẹlé ká gbìyànjú ká tẹlé ọlọ́run kọ́ ẹni kankan àmọ́ ń ṣe ẹ rí àsìkò tá a wà yìí àwọn yorùbá wọn mọ pé kíní kan ní ẹnu lẹbọ wọn ní àsìkò dẹsẹm àsìdáhùn máa ń pọ lọtún àsìdáhùn máa ń pọ lọsì àwọn ẹlòmíì tún ń pé ọṣà tí wọn sìn ọṣà náà ní gba ẹjẹ irọ́ ni kò sí ẹ̀mí kan tí yóò bọ́ tọ́lọ́wọ̀n ní nímọ̀ nípa ẹ̀ kò sí ẹ̀mí kan ti o bo asidan lo fe se ni o fe ku ni ko si emi kan ti o bo tolohun ni nimo nipa e sugbon gbogbo emi to fe ku iku kokan lohun ti mo iku o lo fe pa mi iku o lo fe pa awo ko seyin to mo e ko ta nabi wa muhammad ko wa sallallahu alaihi wasallam oni gbogbo muslimi kokan to ba ji lojumo kan to ba fe jade ko nle e o gboro mo be nu alola eyi to kere ju ni alola ama eyi to da ju o gboro mo we janaba ni gbogbo ojojumo ko to mo jade ko nle to ba ti fe jade kun le bismillah tawakkaltu ala allah wala hawla wala quwwata illa billah otito e je ka gbianju ka kora wa ka ko omo wa awara obi amo e je ka ko omo sile ki obi be na ni won ti ko obi be lo so fo mo npe bismillah tawakkaltu ala allah wala hawla wala quwwata illa billah ko mu e ko to kun le laaro obi me lo ni se amun gbogbo azikari ti agbagbe gbogbo àwọn kìnnì yìí ta gbàgbé àwọn kan tí ò lérò àwọn kan tá a léwò òun ni ó máa ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa ẹlòmíì yóò torí december yóò lòun fẹ́ bu ayé nítorí ọ̀nà ò dáa yóò torí yóò lòun fẹ́ lọ́jà gbogbo december náà ilé ní ògbé kò fẹ́ lọ́jà ikú yìí náà ní sin sá fún ikú kan yìí náà òun náà ní sá fún ní sá kọ́ mọ́ kunú december ẹ̀dá kí ló fi dá lójú pé قل ان الموت الذي تفرون منه فانه ملاقيكم ثم تردون الى عالم الغيب والشهاده فينبئكم بما كنتم تعملون ادا كنت ويت لون وني كان غران او سانجو كان روبو لو الله اكو ني كوكان ما نشي الله فونا ري ما ني كوكان وا الله او دو تي وا الله او بيلو وا الله ني فيوا له غبو امو يا مسلمين تي اون بينو دامو الله با سابا كوكو فون غبو انا تي اممي الافيا تو بيي الله في سي ني كوكان وا لوشو ولا لا اله الا الله gbogbo àjọmọ́ tá n kírun bí ọlọ́run gbàdúrà nìkọ̀ọ̀kan wa gbogbo kìṣòro wa ọlọ́run bá sọ rí pẹ̀tẹ́lẹ̀ èyí tó ti dáná ọ̀rọ̀ wa ọlọ́run sọ kò bànújẹ́ sí i èyí tó wá kù tá à ń retí ọlọ́run ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa ọlọ́run wò inú islam ló bí wa sí mẹ́jà mẹ́sìn mẹ́jà tó sí islam èyí tó fi burú jù fẹ́ dà òun náà ni kó mọ̀ ṣe islam láàárọ̀ kó dọ̀ wá alẹ́ tán kó ní à ohun tí mò ń fẹ́ ọlọ́run ò ṣe yóò wọ inú ẹ̀sìn míì lọ apàdà sí burúkú ni ọlọ́run jẹ́ kẹ́ nìkọ̀ọ̀kan wa ká mọ̀ ọlọ́run jẹ́ àmọ̀ ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ká mọ̀ ọ̀lọ́lá ilaha illallah ọ̀lọ́lá haula ولا قوة إلا بالله العلي العظيم اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو كريم حليم عظيم تحب العفو فاعف عنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين اللهم أجرنا من النار اللهم أجرنا من خزي النار اللهم أجرنا من كل أمر قربنا إلى النار ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا لا إله إلا الله قوموا إلى صلاتكم يرحمني ويرحمكم الله
Depuis quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vos particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26.